Baba Aliya, Baba Ayatollah, Baba Somad, Imule, Pajuan Alaji, Tagumade,
abasila isola abasi e ma ba mi ki mo ki ati wa idi o ma ki tayo ilu moka presenter adupe se oro lomo ati sheriff ni akitunde eyan afa ati o jagun kere olutayo ola ti meji mc anson ma mi aja ka fi la kan la o mu fa imo mi o gbagbe sulaimo ogboye to be ni lorin dodo ede Oluwa Kemi ni o gbagbe o Tunde Balogun oko Bukola oru o meni owo presenters patapata gbogbo wa ami adura ni ka jo se ohun ti a n se ni ka ma se te o ni a n sororo ka ma tenu po fomo niyan ti o lokan opo ohun o da goke Olorun ma sa ni o se so fun e apole apole alagbala oye tawon eyan ba mo wo nikan o ma goke owo baba zairo tu ko ma se yan ku ola baba na imo tu ko ma tete ku baba mu idi ni ko tun ma goke baba mu ina tu ko ma rele mo apole oni lo seyin se la ma goke e ba nka ji afis a o tayo afte do ta record ko wo yin ma roke ajo se wa ko ma ba je ni ro mode ataje fafe kajo ma guru eyin lo mo niyan ti o feran ko hun o da goke olohun